Africa Content TV. Seri iku apejuwe ire sani. Ogbon toyan ba ko laye iku ni opada pare. Oda ba ko le aworo ni oda. Ombo wa den ta kedisu. Won be o on pe onigba. Tori won se o on pe koni tan. Oda ja bi e o ojo melo la lo aye lasan. Nile aye ta fi ware. Nile aye ta fi wewurin. Iku lo pe irin ajo ti e darin. Boba ti de oparinu irin tan. Pele pele afowo ba fi le. Otola ni nile aye afita uware. Sisi kodir ani gbagbe re ninu ati si o gbe aju pupo laye o se wa de wo yi sisi abile kadiri ti pupa e motola ni oye bandi eyan re moranti nigba ti nbe laye awada ni ebu dola ni se to gbe dani. So bad, our daughter, love, baby. If we are, Titi ayé ni ran ti re adole kodir gbogbo tata ni ran ti re
do le kode ko ba ti si ni daro re si si kode o abahun ni tata ni ah si si kode ri mi ani kode kode si si kode o ka mi alanu sanu fun e o ma adam o si fura si si kode ra lawun ye ramu الله يكرمه الله يبعثه في أحسن صوري أسمني خلقناكم وفي أنويدكم ومن أحسن خرجكم خاتم بلا نسب سلام بوغيو ẹyin ọjọgbọn ni ìjoko atẹyin tọlọrun fún lóye ẹdákun ìdùnnú dání ilé òfo gbìyànrí dùnnú ní dàjí tínú rẹ dùn tó ń kéde ijó nígbà tí ó fi tó dìrọlẹ ìdùnnú ó lè ṣeéṣe kó dìrònú la fi ń pé wáyéwáyé dákun wà níwọ̀nba gbogbo ẹsẹ bíi sọtẹsẹ kakọrọ ti kú torí pò yóòhùn tẹ ẹ dàdí mú lọjọ tí kú bá ti dé ló ti pin kò kú mọ ọjọ rẹ ìpè ní gbogbo ọyẹkùn ni ó padà kú àṣetẹlẹ àdì bàbá lọ tán sisi kọdì ìbànújẹ sisi kọdì náà di tanú láàrin abilikadiri náà di tanú lọjọ tí sisi kọdì rè lọlé ó bójú ẹyin nígbà mírí ọmọ ajijì mà bá ń dáhùn pé yáyá yáyá rábì sọ parí nìyẹn ìgbà wo lọjọ tó lè wá tí mo tún lè pàdé àwọn ẹgbẹ ní gbogbo àti ìsìn òdìgbà kan gbogbo táwọn ò dìgbà kan gbogbo ní sinimá mi ò dìgbà kan o ẹdàpẹ ẹdàpẹ mojú tẹyìn mi àbígbà wo lọjọ tó lè wá mọ tí mo tún lè pàdé àyà mi jùmọkẹ mi àyà mi o yẹbà ń jí dọkùn mojú tẹyìn mi bàràkàtù ọmọ mi bàràkà mi ò bí gbọ́ngàn oyin dàmọ́lá mi ọmọ mi ò bàràkà mi ò di gbọ́ngàn ọlá mi lẹ́kọ̀ ọmọ mi àbímọ́lìkì ọmọ mi tẹ̀bítọ́rọ́ ẹ̀ mojú tẹ̀yìn mi bàbá mi ajijì mọ́ ò di gbọ́ngàn oyè bá mi oyè bá ń jí gbogbo ní tíátà ó di gbàgán o báyìí láàrin mi gbogbo yín ẹ mojú tẹyìn mi ọrọ rí ká mú wá sí i báwa tààkù láyé kàrónú gbogbo ń tó wù wá lálẹ jẹ òkú ní ọgbẹyìn orúkọ wa ẹ mọ kú àṣẹyìndé pọdí bàbá olúwo ọba mùsùlùmí bàbá ìmáàmù ní ìlú ìwo gbogbo tàǹfà gbogbo ìlàkí gbogbo ní tíátà gbogbo ìlàkí bàbá abilékádìrì ló sọkò gbogbo yín ẹkù léde o ọba tó lè ṣe àtẹyìn ṣe jàmá bọmọ bá ṣẹ̀wọ̀n wò bàbá wọn ní ẹwọ tí bàbá wọn má bí wọn ta ni wọn wò bẹ́ẹ̀ bá ṣẹ̀mọ́ o ṣèṣì kádìrì èèyàn retí lọ ọba tó ní kẹ ẹkọ kẹ ọlọrun bá wá kẹ ẹyẹ rẹ àmìyàn sámì gbogbo mi ti ń wí bẹẹ ní pa èmi náà lẹkún kò sí ní pa mí lẹkún lára rẹ ni pé sáà ní ìmọ náà nù à ń nira tẹ yí pé gbogbo ara tó fẹ dá nílé ayé ni ó rí dá tẹyẹ gẹgẹ bí èrò rẹ àti èròǹgbà rẹ àmọ bóun ti ń ro bẹlẹ lọrun náà sì ń fi déètì sí fún kí ọ mọ kọ́ parí ilé kí gbogbo wa tẹ̀lé wá káwá pọ̀ báyìí kápé ń ṣe àwùjọ mọ́ kápé òní sílé níta nílẹ̀ tànú àmọ́ bá a ti ń ro tiwa abẹ́rẹ́ lọ́hùn-ún tiẹ̀
akinaza nauka turi abakinaza nau abale la report ni okore nbe olorun da fun je opade anu olorun amen eyan pe laye to ba tete to ba pe ko to ku nbe yo mu ese lo ka to wa le yan tete ku nbe olorun ola ma tun ran ti re yi pelu dada to pe le aye se olorun je opade dada amen e dakun e sa mi ki ayo wala aula wala quwwata ki kalu goto na za na ka to te wi tele n gbai bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim bobo bi ta ba de be ki na za na ula ma n gba sara mo ni ayin loni ah eh e to lo n se mu ayi agba kadara ni a si gba tulasi ni e to wa na se yi ko ma je sara fun ko ba de fun sara ki won gba kan ko ba won mo re abi to ba kan amọ mo ki ku orire pe ki ko to de lo ti pale mo bun iku kale torun fun ara re lo so pe ko ra mi to won o sun si won di toju e kale mo po lenu re direct bayi olodun jo pade anu olodun amen bismillahi inna anzalnahu ka bikoda bismillahi rahmani rahim inna anzalnahu fi laylatul qadr wa ma adraka ma laylatul qadr laylatul qadr khayrun min alf shahrin tanazzalul malaikatu wa ruhu fiha بسم ربه من كل امر سلام هي حتى اوانا ني ديت يقولون ندا وانا با كومي اولون جو يي اوانا باي امين ادا كو سامي دادا بي ان كنو تو بو دولون لو وفه اه بابا تي لا ني غسارا تو ان ذا نو تا سي لا وان با مسارا ري وا امين كان كو ما دي دي من جو الله ادا كو الله يدينو مي ان كان كو ما وانا بسم الله كان كل الله اولون دي تو انا ودا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد سبحان ربك رب العزة عما يصفون ما شاء الله انت تقول الله اكبر